lọ́jọ́ abínisáyé jẹ́ bọ́dún bá kò bá ní lókè èèpẹ̀ orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí ògbé. Happy birthday Mr. Abiodun Adesipe, ẹni ńlá ti ṣe ńlá adáralẹ́wà bí òsùn akíkanjú onínúure abiwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù. ẹ kú ọdún ẹ kú ìyèdún ẹ ò ní bá wọn nájà wéréwéré láṣẹ Ìdùmarè. àrídùnnú rẹ ò ní dìbàjẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ ò ní mọ sàárè ọmọ. Abiodun ọmọ màmá wa Virginia tó dolóògbé jọ́sí ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ kó bá wa dẹlẹ̀ fẹ́ni rè. ọmọ Adesipe Ìjẹ̀ṣà òṣèré nìyí ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà mọ́dù apànàdà n ò ní kìran Ìjẹ̀ṣà kí n má jobi tó gbó kákáká òkèké ńké laṣọ wọn lóde ìgbàjọ ẹlẹ́gọ̀dọ̀kọ ti ẹ̀mí láṣọ òde Ìjẹ̀ṣà èyí tó bá dá lọ́jà ní ẹ̀rà wálé wá fún mi kí róńjó ṣẹṣẹrẹ kúrú jẹ́ olóye a kì í jolóye dùnà Ìjẹ̀ṣà kórìjì ẹ̀ pẹ́ láyé ọdọọdún ni pèrègùn máwọ̀ tutù wọ̀ ọdọọdún láàrin yantè lórí àtẹ ẹ ó dàgbà bí ara òrọ̀ ẹ ó fọwọ́ pa ó gúrúgú ẹ ó fèrègì jobi tuẹ̀tuẹ̀. Abiodun Adesipe, long life and prosperity.